afa okele salam aleikum salama aleikum kini se be se je sari laaro ni won gba wo nigba wo wo ni afa okele ki lo je wa waju yin ti won lo lo nje to wa le ni abi kin ti e ah afa la pe yin e wa je ninu awe ki lo kan ki ni o kan wa ninu osu ramadan abosu ki la wa osu febi payan febi payan ni ha awa kan ta si je bebi afa an gba awe inu wa yato sinu eh ki lo se nu tin yin o mo ni osad mo se wa e tun paro afa ti yin o sa wo ko se re fa wa bebi afa e jo yin ko e ki sa afa gidi e je fi sa afa leke lo ag best bi tori sa afa yi o so na yin ara Olorun ma je riru e. Ba se lo e. Odo se la lo. A fe lo so mo pe ti jawe. La so pa ile de ti je yen. Abi ki la pe? La so pa. Ti ti ba yin. Mo je ka lo so fafa. Ke to sori bi watermelon te fertilizer gbe. Isoki. Isoki. E o ba se lo e. Odo se la lo. A fe lo so mo.